Wasi wa bi ki lo lonje o ko mi na ni ni baba oyo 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 mo so ogun ton so ni ya wo tele oyo mo so ni di o salisi ki so ko so mo gbo oyo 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 eh ya tayin yan ba be robo ske tayin yan ba be ti baraba seri ewo baba wo lati jo ti sin lo suku in le da yoko in le bi dingo in le bi ko o o le bi ko o ninu awon 150 ta wa na class baba mo le gba 500 e o tun ni pese nle eri mi ku geni ah eri ku apolo we fu baba mo te baba nse si ni ese si oh eh bi gimbo gimbo eh baba e je kikin jane baba e ba nso ogun soye sai ogun soye eh o ti mo fe ni ni to fe ni si wa la nra re bale pa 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 daun to bi mumu to si wala elo lo ngba lowo nje lo lewe apokin apokin 200 naira abi ki le npe apokin ta won rumole ni o se nu apokin ni o mu 150 nu apokin ni o mo mu wa laaro laaro fa won rumole iwo mo fi waso o mo fi jeun lewe fa won rumole ni waso ke mo fi 150 sapo sale to mo fa won rumole ni waso ki wo mo mu 150 akuri akuri nda o la mo se bo ni wo se en ru tele wo o mo ni gbese lati le ni ma be dakun ba wa nkan mi se ju abe dakun ba wa nkan mi se si oju ni roju sale mi na ni ure nta wa se se o le ri bi ati rice ati po ju bi ilaje apo ilaje rice ma be dakun se je kin ba en wa ilu gbe le ri nla baba re ka ni ah baba oro yin sese ye mi bo ni se e se je kin ba en wa en bon se ti mo fi pa awon oya awon to bi mumu we si oya te mo fi jale ki laarin adugbo ni eri baba n bi te wa ye ke n bogo yin mole ni o e ko lo yin o ti tesi laarin gboro bayi e ke mo lo jale ni o le kekekele yin janja yi eni eh rice ilaja po kan kini kan ofun ogiri ni yin baba ah oju be lo isaki di ni yin be si wa emi lo fun se bo ni pe eri iwo ku ni wo ibi to n bo ore lo o ni le fi irula o ni le fi ko won baba be si wa yi te ba ja won bi o le kekeke yi o le ra ilaji ye apo rice baba awon amotekun mo gbe yin amotekun ko amomo kini hun ni think say you dey wise you are a mumu man.